mo yìnbọn rí, ẹ̀là mo yìnbọn yè, Ọ̀rúnmìlà mo yìnbọn ṣíṣe. Orúkọ tèmi ni Apẹ̀tẹ̀bí Ìyáláwo Ifákẹ Adéwùmí Ifáòleèpin. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Ifá kíkọ́ àti iṣẹ́ awo ṣíṣe fún àwọn obìnrin, ìdojúkọ àbí ìpèníjà àti àwọn ọ̀nà àbáyọ. Ní àkọ́kọ́ náà, tí a bá wo ìbéèrè yẹn, a ní Ifá kíkọ́. Kí ni Ifá fúnra rẹ̀? Ní ṣókí, Ifá ni a lè pè ní èdè àbí ohùn ẹnu Olódùmarè. Ohùn tàbí èdè ẹnu Olódùmarè. Kíkọ́, báwo la ṣe ń kọ? Ọ̀nà wo la ń gbà kọ? Ifá kíkọ́ ó wáyé láti pàṣẹ Ọ̀rúnmìlà, ẹni tó jẹ́ adarí wa. Ọ̀rúnmìlà ni Olódùmarè fún ní ìmọ̀ yìí. Nígbà tó délé ayé, ó fi ń ṣayé, ó fi ń gbégbé ayé rọrùn, ó fi ń hùwà láwùjọ, ó fi ń báníyàn sọ̀rọ̀, ó fi ń ṣèwòsàn, ó fi ń ṣègbàlà. Nítorí bí wọ́n ṣe máa ń wí pé àṣẹ ń bẹ nínú ohùn lágbára. Oríṣiríṣi ohùn Ọ̀rúnmìlà yìí, adùn wà ń bẹ, ayọ̀ wà ń bẹ, ìgbàlà wà ń bẹ. Ọ̀rúnmìlà wá wò pé èèyàn ò gbọdọ̀ ní irú ìmọ̀ tó jẹ́ ẹ̀bùn látọ̀dọ̀ Olódùmarè yìí kéèyàn ò sì gbé lọ bẹ́ẹ̀. Ní báyìí, Ọ̀rúnmìlà bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn tó súnmọ́ oríṣiríṣi àwọn èèyàn. Nígbà tó rí pé òun fúnra ra òun fi ń gbégbé ayé ìrọ̀rùn, bó bá rí lé yóò sọ fún un, báyìí l'Olódùmarè wí. Bó bá rí tọ̀hún yóò sọ fún un, báyìí l'Olódùmarè wí. Láti ipasẹ̀ ẹbẹ̀, gbogbo àwọn tí Ọ̀rúnmìlà fi èdè yìí tó fi yé, tó fún ní ìmọ̀ yìí, àwọn náà bẹ̀rẹ̀ sí ní kọ́ ọmọ wọn ń kọ́ ọmọ. Wọ́n ní àwọn ń kọ́ Fá. Sọ pé àwọn ń kọ́ èdè Ọ̀rúnmìlà, wọ́n ní àwọn ń kọ́ Ifá. Ifá ni wọ́n ń pe èdè yìí. Èdè tí a fi ń pè ní Ifá ni. Tí a bá wá wo inú ìbéèrè mi, mo ní Ifá kíkọ́ fún àwọn obìnrin àti iṣẹ́ awo ṣíṣe. Ṣé obìnrin tiẹ̀ ń kọ́ Fá? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì tún kọ́. Obìnrin ń kọ́ Fá lóde òní, lójú ó gbàjẹ́ pé bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ kọ́ ni pé látijọ́ obìnrin kì í kọ́. Obìnrin kì í kọ́. Wọ́n rí nírí pé ọkùnrin ni ó lè kọ́. Pàápàá jùlọ àwọn èdè tí wọ́n bá rí pé ó dàbí ẹni pé ó nípọn díẹ̀ àbí ó fẹ́ jẹ́ nǹkan tí yóò ka obìnrin láyà bí nǹkan kan. Lóde òní gan, wọ́n á mọ̀ pé àwọn Fá kan ní ẹ̀wọ̀. Wọ́n ní àwọn Fá kan bákan ló jẹ́ pé obìnrin nítorí iye inú, pé ọkùnrin máa ń níyè inú ju obìnrin lọ, ojú tí ọ̀pọ̀lọpọ̀ fi wò ó. Ṣùgbọ́n lóde òní, obìnrin ti ń kọ́ Fá ní ìdí kan àbí fún ìdí kejì. Iṣẹ́ awo ṣíṣe. Kí ni iṣẹ́ awo ṣíṣe? Kí ni ó gbà papọ̀ mọ́ Ifá? Torí ìbéèrè yẹn sọ pé Ifá kíkọ́ àti iṣẹ́ awo ṣíṣe. Ǹjẹ́ ó túmọ̀ sí pé tí obìnrin bá ti kọ́ Fá àbí ẹnikẹ́ni tó bá ti kọ́ Fá ó ti lè ṣiṣẹ́ awo àbí ó ti di aláwo? Bẹ́ẹ̀ kọ́ o. A lè kọ́ Ifá nítorí ara wa. Báwọn àgbà ṣe sọ pé torí ara ẹni là á fi kọ́ Fá. Ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ mi pé ọ̀nà wo là ń gbà kọ́ Ifá. Bí Ọ̀rúnmìlà bó ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́ ọ̀yàn, èèyàn lè kọ́ Ifá kó má fi ṣiṣẹ́ ṣe, kó má fi ṣiṣẹ́ awo. Ọ̀tọ̀ ní iṣẹ́ awo, ọ̀tọ̀ ní kéèyàn kọ́ Fá. Èèyàn lè kọ́ Ifá láti lè gbégbé ayé, láti lè fi ṣayé, láti lè wo pé bóò ni mo ṣe fẹ́ mọ hùwà, bóò ní ìṣe sọ̀rọ̀ láwùjọ, bóò ní ìṣe gbégbèsè yìí, bóò ni àwọn nǹkan yìí ni ó ṣe rọ̀ mí lọ́rùn. Èèyàn lè torí rẹ̀ kọ́ Fá. Iṣẹ́ awo, téèyàn bá ṣiṣẹ́ awo, èèyàn kọ́ láàyè ọ̀tọ̀ ni. Obìnrin ló sì ní iṣẹ́ awo. Ifá ṣe sọ nínú ọ̀bàrà lọ́wọ́ ọ̀tún, ògbè lọ́wọ́ òsì. Ifá ní ewúrẹ́ lọ́bẹ̀ léwò lọ́sẹ̀ kẹ̀pẹ́rú, olùgbòǹgbò ló ti méèkàn wọlé. Adúwá fún ìyá mi òṣòròǹgà àti ìsáwó ròde èkó kíyá. Ta ló dá wa lóṣù àfi ń sáwó? Ìyá mi òṣòròǹgà ló dá wa lóṣù àfi ń sáwó. Ìyá mi òṣòròǹgà. Ẹ jẹ́ àkúnlẹ̀ fóbìnrin, obìnrin ló bí wa káwa ò tó dé ènìyàn. Ẹ jẹ́ àkúnlẹ̀ fóbìnrin, obìnrin ló bọ́ba kọ́ba ò tó dòrìṣà. Nǹkan tí Ifá ń sọ níbẹ̀ ò ní wípé iṣẹ́ awo, iṣẹ́ àwọn ìyá ńlá wa ni àwọn ìyá mi. Àwọn ni wọ́n fi iṣẹ́ yìí lélẹ̀. Iṣẹ́ obìnrin ni iṣẹ́ awo. Kì í ṣe pé ńgbà téèyàn bá kọ́ Fá nìkan ló lè ṣàwo. Oríṣiríṣi awo ló wà.
èèyàn bá ṣàwo egúngún, èèyàn bá ṣàwo ọ̀pá, èèyàn bá ṣàwo ògbóni, èèyàn bá ṣe awo gẹ̀lẹ̀gbẹ́, awo pọ̀. Èèyàn ọkọ ni, kì í ṣe pé aláwo ni bàbá mi, èmi náà ti kọ́ fáàmù ti dá aláwo ta. Nítorọ̀ mọ̀ sí awo pọ̀, ọ̀pọ̀ gan-an ni àwọn olóògbóni fi mọ́ kọ́ lórí pé awo ṣòro ṣe o, awo ṣòro ṣe o, ọ̀gbẹ̀rì o mọ̀, ọlọ́gbẹ̀rì o mọ̀, pàwo ṣòro ṣe o, pàwo ṣòro ṣe o, pàwo ṣòro ṣe o, ọlọ́gbẹ̀rì o mọ̀, ọlọ́gbẹ̀rì o mọ̀, pàwo ṣòro ṣe o. Iṣẹ́ awo kì í ṣe iṣẹ́ kékeré. Èèyàn ní láti kọ́ kéèyàn mọ̀ dójú àmì. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, èèyàn ò mọ̀ọ́mù lòmù nídìí iṣẹ́ awo. Iṣẹ́ awo sì jẹ́ iṣẹ́ tó gbẹgẹ́, gẹ́gẹ́ bí mo ṣe kọ́ nínú orin pé ó ṣòro ṣe. Kì í ṣe pé nǹkan tó burú àbí nǹkan tó nípanilára, ṣùgbọ́n ọgbà kíkọ́, ọgbà mímọ̀, kéèyàn mọ àmọ̀ dójú àmì kó tó lè sọ pé òun aláwo lòun. Ìyẹn dúró bẹ́ẹ̀. Kí ni àwọn ìpèníjà tó wà fún obìnrin nídìí iṣẹ́ awo? Ìpèníjà pọ̀ lọ ṣúà, ṣùgbọ́n ẹ jẹ́ a wo méjì péré nítorí àkókò. Ìkan ni pé bí àlejò bá dé, àwọn bóyá àwọn fẹ́ dífá o, ẹni tó bá jẹ́ pé nídìí iṣẹ́ Ifá ló wà, gẹ́gẹ́ bí ìyáláwo, a ní babaláwo, a ní ìyáláwo. Obìnrin tó kọ́fá tó fi ń ṣiṣẹ́ ṣe, tó ń dàlejò lóhùn, òun là ń pè ní ìyáláwo, gẹ́gẹ́ bí babaláwo náà ṣe wà. Ta mọ̀ pé ẹni tó kọ́fá tó jókòó sí díẹ̀ lọ́kùnrin là ń pè ní babaláwo. Bẹ́ẹ̀ ni tobìnrin náà. Ìwọ gẹ́gẹ́ bí ìyáláwo, tálejò kankan dé tó ní ìyá wa o, ẹ gbà mí o, ẹ ràn mí lọ́wọ́ o, ẹ ṣe kinní kan. Gẹ́gẹ́ bí fásitì kọ́ wa pé ẹni tó bá ní agbani là gbà, nígbà tí Ifá sọ pé labalábá mi nìra, adúbá fún Ọ̀rúnmìlà, bàbá òjòyè àgbani lọ́ọ́ kú, Ifá gbà mí o, mo ké mọ gbà, èèyàn tó bá ní agbani là gbà, ọ̀sẹ̀ lọ́wọ́ ọ̀tún, òtúrá lọ́wọ́ òsì. Sọ bẹ́ẹ̀. Ifá ní gbogbo àwọn tó bá ké gbàjarè wá bá wa, iná ní ká ràn lọ́wọ́, iná ní ká gbà, ká mọ́ ṣẹlẹ́yàmẹ̀yà pé àbí ẹni tí mo mọ̀ rí ní ṣe lóore àbí kinní kan. Fáníkà téèyàn wá tó wá ní ẹ gbà mí o, irú ẹni bẹ́ẹ̀ possibility wà kó o ṣe lóore kó mọ̀ mọ́ oore. Ìpèníjà kan ni. Ìpèníjà kan ni fún obìnrin pé lára pa tó o bá wá ìmọ̀ kiri kí wọ́n fi wọ̀ sí lọ́wọ́. Ẹlòmíì ó wò fojú pé òun fẹ́ yàn lálẹ́ wò ó. Ẹlòmíì ó fojú pé àbẹ́lẹ̀ yìí àbí kò ní bùjókòó kan àbí nǹkan kan wọ́n fi lò ó. Ìpèníjà ti ẹ̀ pọ̀ lọ lóríṣiríṣi, ṣùgbọ́n nítorí àkókò, àwọn wo ọ̀nà àbáyọ wo ìní alẹ́ la lè fi kojú àwọn ìpèníjà yìí. Ifá ní ìbínú ò ṣe nǹkan fún ni, sùúrù ní bàbá wa. Àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní, ajogbó, ajatọ́, ajáyé Ifá gidigbin ni bí ẹni tí ń láyín. Adúbá fún Ọ̀rúnmìlà, bàbá ń sawórò dé wò ó. Ìyà kan tí bàbá jẹ níwò ńlá ń pè níyàwó. Ìyà kan tí bàbá jẹ níwò lọ́wọ́ àdire. Nǹkan tí wọ́n sọ níbẹ̀ ni pé gbogbo ohunkóhun tá a bá rí tó bá jọ bí ìbínú àbí tó yẹ kí á sì wà wò, ká sì mètò, ká fi ọ̀pọ̀lọpọ̀ sùúrù ká fi kún. Nítorí tá a bá ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù, á padà borí nǹkan ọ̀hún lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Ọ̀rọ̀ mi kò ní jù báyìí lọ. Ẹ̀ la mọ òyìnbó rí, ẹ̀ la mọ òyìnbó yìí, Ọ̀rúnmìlà mọ òyìnbó ṣíṣe.